Hello, waliana mumaniya kado, walai taka tarda, waliana mukizabu walai taladi, baini wa baina kamirun, wa baini. وبين العالمين قراب إذا نلت منك لوندا فليكون هين تراب تراب وليتك تهلو ولأنام مريرة وليتك ترضى والأنام غضاب وليت الذي بيني وبينك عامر وبين العالمين خراب إذا نلت منك لهدى فالكل هين وكل الذي قام التراب تراب آية القرآن ti akeshaju ati ese liorin to tele abitoro alekun ke lodo olohun ayakumullah ati alekun anu ati alekun albarika abitoro e fun alaye lorun annabi wa muhammadu sallallahu alaihi wasallam ti olode ajiwa abdul hakim damallahu hayatahu adeto kunbo ti kare ti sagam ni ogun state ni nigeria to pe wa wi pe kawa joko nabi jade leni hayaitukum ya ahlallah ti se 16 february year 2020 hayaitukum ya ahlallah ati eleyi bayin mu je lodo olohun wi pe olohun to yonde atodun yi Amen. Masa'akum papa wa fi lakum. Gbogbo wọn látò bèbè àfà yọ. Kọ ìròyìn ìròjà mi ní ẹ̀ndì lọ. Ọgbà àwọn bàbá wa bàbá rí àwọn afọ́nlá wà ní táwọn wò wọn táwọn náà wò wá. Àfà ni wọn tí ò ní báyìí lọ́mọ. Àyà kúmọ̀ lọ. Báyìí ti ṣàdó àfà fún olóde lábẹ́ Ayal Kùránì àkọ́kọ́ àtẹsẹ̀ ilé orin tó tẹ̀lé. Ẹ̀yin àfà wọn láwọ̀ ní. Láì dẹ́nìkan sí àṣàdúrà fẹ́yìn náà. Ọ̀yá ìtúkùmù ya ahalala. Ìkùn òjìkùmù mi ní àjìlélá. Máṣe àkùn pọ́pà wà fi ìlàkùn. Kọ́ ìròyìn yorùbá mi ní ẹ̀ẹ́dẹ̀lá. Mọ̀ákì Sheikh Muhammadu Lawali. Ọmọlọ́wọ́ Hayata Hu. Ọ̀nà Abibak. Alahami Al-Ilori. Alahami. Báwọn ń ṣe ń jọ mọ bàbá wa Sheikha Adam. Al-Ilori. Àwọn náà ń jọ mọ bàbá wa Sheikha Adam. Ìyàkúnmọ́lá. Mímọ̀ wa ti bàbá wa Sheikhu Adam ni. Alahami Al-Ilori. Àwọn wá kú lágége wọn lọ sí kẹnẹ wọn lọ láṣẹ ara wọn
Mwalo pelu ashe baba wa shefa Adam Abdallah. Allah mi ai ilori. Iwan de fun won nibe indu fun won be ogodo ribe. Ya mani taba ishara ta sheikhi. يجد العلاء والسجلة الله مين الإلوري أن يبقى تلاشي أفاري إيقاري يوم أنكوسي يوم أليوكوسي الله مين الإلوري إن بتاجو كمبه يقوم الله أفاوى الله مين وانتي رويين أفولو لفن مني من سمعوا الله مين إيجاري ينالي تولون الله Allah illa Allah awon to godo awon po awon ta won ko nke upo amo kan goki ninu eni to mo bi e ma ni ka won ma da ko e o kan goki ninu awon to mo ina ni ti kare hayaitukum ya Allah bo ma wa wa ki pe bo ni se nduku ti kare ninu bi to wa si na rodo afare o se kini ka ba kare Como mene ajilila sikareo toba wa fi ila kun khairun yuruja mene ajilila oju eni ti wo yi na je oju sikare se nkan na ni won ni sikare eni ke sanin ba olon sare ko dada awon aya wa won e daru won to won da pupo ayyakum allah owo ni tan le yi Amin. Albarka ni tele yi. Amin. Ame ti mo bi ki baba wa lati Marias baba wa Allahami. Allahami. Na ni mo bi ki mamu aga ni kene awon na o ma baba wa Sheku Adam ni won. Kene. Sheku Adam lo ni e ma lo. Idhahabu fil ardi kale ashibali wa mudu la tubalu istaidu linda shada mati muje kini pelu olorun saluma so ka ke uni marikasi arrijalu ma lo foko bi to ba lo ba ma keko istaidu kale alori istaidu kale alori ihya abi tala ilmi bi boku e ha ti ke umar ka si pa pelare istaidu linda boku pa ti ke umar ka si pa pelare ni dokoyi e ti won wi ni na ni mo fi ki boku yin o to lati ni boku wa sa'uluma laysa yadri ar-rijalu yadulina shala wati tuya wati tuya wati tuya ilimi abina uri alori isho adama sheya kolani awa fa ni katimbe isho adama sheya kolani awa fa ni katimbe to fi dabi eni ke abi o sa fa mi malaye be lo ma je isho adama oyato afeni to ba lu nkan po ti baba lo kan to lo loto to fi mudiru le pe mudiru wa na ma lo loto amo ba ba se be yo ma dan fo yo ma du fo ni istaidu kali alori istaidu kali alori sha sha wala mi imamu kene ni jade bo yi istaidu kali alori istaidu kali alori ewo ni won se ma si won duwo ti won lori istaidu kali alori istaidu kali alori istaidu kali alori mare kasi ewo ni karo Barukazi anta tabibi baba wa la robi mi awon me ki o Allah ni wa jade hudi karuni barukazi anta baba wa imam pe yeli kidi mi jahalaji barukazi hudi
Ibrahim ọmọ Marcus la wọn náà ìjọ kan náà làwọn tọjọ kẹrẹ ní 1989 ṣé bẹ́ẹ̀ ni ẹ̀sùn owó ní tọrọ yìí. Marukazi ufudi karuhi Marukazi ufudi karuhi Marukazi ufudi karuhi Marukazi ufudi karuhi Gbogbo yín lẹ́jẹ̀rẹ́ ọmọ yín. Àwọn ọmọ yín ọlọ́run ṣe wọ́n láàfà. Ọlọ́run máa ṣe wọ́n láàfà kò ní ṣe wọ́n láàfà tó rùn pa. Yóò jẹ́ kí wọ́n rí towó bá já lé ayé. Ẹja sàmì náà kó hó dáadáa. Tikare. Tikare. Léni. À ń ṣe mòlídìá nẹ́bì. Sọ̀mọ̀mọ́ lẹ́yìn ọ̀sẹ̀lẹ̀. Mo wo ipe nbo lawo ki la so taka sarati lwufushu ala zoyadi oro mi loni oda gege bi olode to wonu go ofe peran o wo waju e ora imeyeran o we yi be abajo apasi be ọwọ́ dà ọmọ lójú èwo làáyìn mọ fún èwo làálẹ̀ pa. Tàkà sára ti rí wùwúṣù alẹ́ sọ̀yáàdì. Fàmá yẹ di rí sọ̀yáàdù bí mọ́ yẹ sí ìlú. Fàmá yẹ di rí sọ̀yáàdù bí mọ́ yẹ sí ìlú. Àmọ́ ní ìbámu pẹ̀lú tásìkò dálẹ́jọ́ bá ṣe ń wojú ọjọ́ yìí. Máa yẹ dírí sọ̀yáàdù ní máa yẹ sí ìdù. Èyí tí ọlọ́run bá taari wa lọ́bẹ̀ ọlọ́run jẹ́ ọjọ́ náà. Àmì. Ọlọ́run bù káàtà àṣẹ bàbá wálé ayé tá a lórí ayé. Ọlọ́run jẹ́ òye wa wípé ní àní gbáyé jù sí. Àmọ́ ọlọ́run fẹ́ ká ṣiṣẹ́ ká tó kúrò níbẹ̀. Ìgbà tí ṣiṣẹ́ náà nínú àlùkòránì ẹ máa rí ibi tọ́lọ́run ti ń sọ̀rọ̀ ṣẹ́ ṣíṣe. Níbo mi ò ní ilé ìyẹn ṣáájú olùkẹ́límù tọ̀ yìí bù. Wọ̀lá mẹ́lùú sọ ní ìhòyẹ̀rù fáwọn ohun. Ọlọ́run sọ̀rọ̀ ṣẹ́ ṣíṣe mẹ́yẹn. Níbo mi ò ní fàlẹ́yìn máa jí ulẹ̀ àmì rí náà. Ọlọ́run sọ̀rọ̀ ṣẹ́ ṣíṣe mẹ́yẹn. Níbo mi ò ní ẹ̀yìnmàlú. Fàṣàyàn lọ́lọ́hún amẹ́dàkún wàlásùlùhún wàlímú mìíràn. Tó má tura dùn fasa tura dùn ilẹ̀ àálí mi nígbà ibi wa ṣàhádà. Fàyúnà bí hàn kò ń bì máa kò ń tọ́ ń ta mẹ́lú. Bọ́lọ́n bá bùkátà ṣe ṣíṣe tó báyìí. Ọyẹ kọ́lọ́ ó ní ẹ̀sán tí ó san fáwọn tó bá ti jẹ rí. Ogun àwọn ànábì ọlọ́run wọ́n ṣiṣẹ́ rí. Wọ́n gbáyé wọ́n sì lọ ọlọ́run ọ̀gá gbé wọn. Wọ́n kó ọrùn. Allah Muhammad wá dé. Sọ̀lọ́lọ́hún alẹ́ ìwọ̀sánláwá. Nígbà tó dé, ọlọ́run gbádùn iṣẹ́ àwọn kan nínú àwọn ànábì ọlọ́run títí. Ìgbà ànábì wá dé, ọlọ́run wá ń ròyìn wọn fún ànábì. Ọlọ́run alẹ́ ìwọ̀sánláwá. Nínú wọn, iná ni ànábì Ibrahim. Àléyìn sọ́láàtú wa sàlámù. Nínú wọn la ànábì Musa. Àléyìn sọ́láàtú wa sàlámù. Nínú wọn la ànábì Ismáìlù. Àléyìn sọ́láàtú wa sàlámù.
ninu la nabi idrisu alayhi salatu wa sallam awon merin ninu chapter ka laarin kan na ti o jina si ra won olo ba juwe won fo si olohun won di kori fi kitabi ibrahima innahu kana siddiqan nabiyya ise ti a nabi ibrahima se odun mo lohun ina ni se te siddiqu ita so fun ọgbà agbọ́ ju tóbi rẹ̀ sọ fún lọ ọkà wa kún tóbi rẹ̀ lọ ọkà wa kún ju ya rẹ̀ lọ. Ibi kan lálẹ́ àbí ìyá àbátì. Nítorí kọ́gbà wa gbọ́ ju tóbi rẹ̀ lọ ọ wá sọ fún bàbá rẹ̀ wípé. Lima ta abudu ma la yẹsùn ma ń wá la yòbò seru wa la yóò ní àǹkàṣe ìhà. Ntí ò lè gbọ́rọ̀ ntí ò lè ríran ntí ò lè bá ẹgbọ́ bùkátà iná ló ṣà sọ́yẹ́ tẹ̀sí òṣà. Ànábì Ibrahima sọ fún tani bẹ́ẹ̀ ọ sọ fún bàbá ẹ̀ bẹ́ẹ̀ ọkọ̀ láti kọ̀kọ̀ láti wojú òbí ẹ̀ ìmánì tó ní sọ́dọ̀ ń fẹ́ wọn ìyá tó bí lọ́lóyún ẹ̀ bàbá tó bí ni bàbá rẹ̀ àwọn lọ́mọ àwọn ní síbẹ̀síbẹ̀ ó sì gbé tiwọn sẹ́kẹ̀ kan ọgbà wa gbọ́ débi pé ó gbé tòbí ẹ̀ kalẹ̀ ó gbé tìyẹ́ ẹ̀ kalẹ̀. Àdìgúrí fi kíta àbí mọ́sá ìnáwó kánà mọ́kúlà sọ́hún wà kánà rọ́súlà nàbí ìyá. Ọlọ́run sọ̀rọ̀ ànábì Musa fànà Muhammad. Ọlọ́run lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ tànábì Ibrahima fún wípé nínú tíráta ìránṣẹ́ sí wa nẹ́bi alukọ̀rọ̀ánì ìta nẹ́bi Musa bẹ́ẹ̀ ká ṣàlàyé ẹ fáwọn àjọ rẹ ó sì wá níní káàtì níjọ́ tí Musa lọ arbaín ìnàlẹ̀ ìlàtàn fún ogójì ọjọ́ ogójì òru kọ́ lọ pe àwọ ọlọ́run ó sì wá tẹ̀mí tẹ̀mí ọ̀pá nǹkan kan ẹ̀mí pọ̀ mọ́ wa èyí tó ṣe ní èyí tó ṣe ní dùn mọ́ wa nú pa nábì tí ó yẹ àwọn àjọ rẹ wípé téèyàn bá lè sì mí tẹ̀mí tẹ̀mí òun náà ní kò lọ́dọ̀ mi bá nábì Musa sì ní. Wà ní kúrú bí kìtà bí Ismaila. Odi méjì. Ìnáwó kánà sọ àdìkọ ìlú àádì. Wà kánà rọ̀ṣù ànábì ìyá. Ọlọ́run sọ̀rọ̀ ọmọ ànábì Ibrahima tí í ṣe Ismaila. Ìnáwó kánà sọ àdìkọ ìlú àádì. Ó ṣe àdéhùn pẹ̀lú bàbá rẹ̀. Bàbá rẹ̀ sọ fún wípé kí n tó bí mọ̀ ojú fún mi. Èmi àtọ́lọ́run wá ládéhùn wípé ọlọ́mọ bá lè bù mí lọ́mọ yín fọ̀mọ́ náà jọ́sìn fún ẹ. Nípa ayọ̀ máa jẹ́ fìdáhù. Mo á sọ fọ́mọ ní ìgbàtí ọlọ́run ọba ti bèrè àdéhùn èmi pẹ̀lú òun. Kí lọ́mọ wí ọmọ ní fàzúrí mọ́ sàrà. Sàbẹ̀ dídùn ni ìṣá. Ọmọ nígbà tó bá ti tó àsìkò tó fẹ́ parí kó fi pé àdéhùn tó ṣe fọ́lọ́ ìníjà oníyàn ìjù pálẹ̀ ìjù ṣẹlẹ̀ wá ọ̀bẹ tó mú dáadáa kó fi dú mi. Wà ní kúrú fi kíta bí Ismaila ìnáwó kánà sọ àdìkọ̀ ìlú àdìwọ̀n kánà rọ̀ṣúlà nàbí yá. Iṣẹ́ tí ànábì Ismaila ṣe ni kó ṣàdéhùn ó sì ká rẹ̀ gbogbo ẹni tí bá ṣàdéhùn láyé. Ọyẹ kọ́ máa ń ṣíka rẹ̀ kínú ọlọ́run bó lè dùn sí i gẹ́gẹ́ bínú ọlọ́run bá ṣe dùn sáà nẹ́bí Ismaila. Wàkánà ya múrú aláwọ̀ bí sọ́lá tí wà zaka tí wàkánà ìdárọ̀ bí ìmàrúdíyá. Gbogbo ẹni tí bá sí lọ́hún kó dúpọ̀ òun ó sì lọ́hún pẹ̀lú nùkàn ọ̀kàn kan kọ́mọ̀sí lọ́hún kí wọ́n ó lè rí mi. Gẹ́gẹ́ bí ànábì Musa ṣe ṣe ìdá ànábì Musa ṣe nu ni tó bí ní kò lọ́dọ̀ lọ. Wà ní kúrí fi kíta àbí ìdírísà. Ìnáwó kánà sí ìdíkọ̀ nàbí yá. Ẹlẹ́kẹ̀rin náà ní. Wọ́n rọ́pá náà Umar kánà ní Aliya. Ewé ọ̀gbìn kalẹ̀ fánẹ́bì ìdírísù bá a tó ń tẹ̀sírì sí wínú ni. Ẹ bá bẹ́ẹ̀ nínú tẹ̀sírì àfáàwà ìmáàmùlù kùrùtùbí àjámì orí àkámì ìkùrán wọ̀n mo bá yínú lè máa tàdọ̀ mọ́nà òun nínú ẹ̀ bá bẹ̀rẹ̀ wípé
Ona ni pe anabi lo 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 lori ore islam
Lọ́run sì sọ fún wa wípé ẹni tí ò bá ṣe ìsìlámù láyé ìyá méjì ni ó jẹ. Ìyá àkọ́kọ́ ni pé gbogbo ẹ̀sìn yóò wù tó bá wù kó sìn. Ìnàdínà ìdá láìlì ìsìlámù. Ọmọ ìyá bó tábù gẹ́ra ní ìsìlámù ìdínà òǹfàlẹ̀ ayọ̀kọ̀ bàdà mí nìhù. Wà hún wá fi ní àkẹ́rọ́ tèmi náà ilé họ sí rí. You are living on this planet. You are living as a human being. You have your body, your soul, your blood. But you refuse to worship Allah the Almighty. Whatever religion that you choose, whatever faith that you sympathize about, it shall be rejected. It will not be accepted from you. That is one punishment. The second punishment is on the day of resurrection, you will be among the losers. Ọmọ ìyá bó ta gbogbo ìrà ní ìsìlámù ìdíná òǹfàlẹ̀ ayọ̀kọ̀ bá lẹ́mí hù. Àdébí lọ́lọ́run wá gbé ẹ̀sìn fún wípé lọ́pọ̀lọ́ ìsìlámù fún gbogbo ayé nítorí ìyá wa akó ewu. Ọlọ́run ti sọ ọmọ yín dàwọn ọmọ alálùbáríkà. Alùbáríkà náà kalẹ̀ yọ̀kalẹ̀ yọ̀ mọ̀júmọ́ ẹ̀dídé. Ọmọ ìyá bó ta gígé ìrọ̀lẹ́ ìsìlámù ìdíná òǹfàlẹ̀ ayọ̀kọ̀ bàlẹ̀ mí nìhù. Wọ́n fún wa fi lè àkẹ́rọ́ tèmi náà ilé họ sí rí. Nǹkan méjì ẹ̀rá gbé ní ká bá ṣe ìsìlámù. Alákọ̀ọ́kọ́ iṣẹ́ tá a bá ṣe Ọlọ́run ò ní dàlù wá láyà. Àmẹ́ni tí wọ́n bá kọ̀ tí ò ṣe ìsìlámù gbogbo tó bá ṣe Ọlọ́run ò dàlù láyà nílé ayé. Bọ́bá wa dàlè kí á mà yọ wá sí i. Káwọn ọ̀fà wá nílùú sí lọ́rùn Ọlọ́run ò sì ní daṣẹ́ wa lù wá láyà. Kálẹ́ni tọ́lọ́run rán tó ṣe jẹ́ni. Àná Mohammed. Wà má Mohammedu ni ilẹ̀ àròsúlù. Fọ́dífọ́dà ti mí ń kọ̀ bí ìhìn rosol. Àfà ìmọ̀ ta ọkùn tí là ń kọ̀ lábí tó mú àlà àákọ́ bí kú. Àná Mohammed ò jíṣẹ́ ní mọ́ran sí yín. Wọ́n máa ń yẹ ǹkan lè bọ́ àlà àkúgbẹ́ ìhìn fàlà ń yẹ tó rúra lọ àṣẹ ìhà. Àdébí sì ṣe eré fún yín. Bọ́ba wa lọ tán tẹ́ ẹ̀ rántí ẹ̀ mọ́ tẹ́ ẹ̀ pẹ̀yìn dà. Tẹ́ ẹ ní mò ní di ọ̀dà ẹ̀ ní rántí ẹ̀ ẹ̀ ní dúpẹ́ fún ẹ̀ ní máa dákun ẹ̀. Fọláyìn ẹ̀dọ́rọ̀ lọ àṣẹ yìí à. Ọlọ́run lẹ́yìn rẹ̀ gò síra yín kò ní mí lára. Àdébí ọ̀ṣọ́ọ̀tì èmi náà ọ̀ṣọ́ọ̀tì. Fọ́sáyà gizi lọ àwọn olùṣàkiri. Tí wọ́n bẹ ń bí tí wọ́n fi dá máa lọ́dọọdún tẹ́ ń pe gbogbo èèyàn wípé ẹjẹ́ àjọṣe mòlídìí ànẹ́bì ẹ̀yìn ti bọ́ sí bẹ́ẹ̀ àwọn tọ́lọ́run sọ wípé wọ́n ṣàyẹ̀ ti sì lọ́rùn aṣáájú. Lójú ìmọ̀ wípé ní tìka rẹ̀ kò kéwu lásán. Bóun ṣe wọnú kéwukéwu jáde lára ẹ̀. Ọ wọlé ó sì jáde. Tìka rẹ̀ kìí ṣọ máa lè afá tó gbọ́dọ̀ rẹ̀. Afá wa Muhammadu la wàlẹ̀ Abubakar Alami. Gẹ́gẹ́ báwọn náà kì í ṣe sọ àyàfà wọn. Bí afá gbogbo afá gbogbo ayé ṣé wàá dẹ́mà sọ ibú ìwìlẹ̀ ayé ti lù kúra. Wọ́n máa Muhammadu ní ìlànà tí ó lu kọ́díkọ́ láti mí ń kọ̀wìlì irú sún. Àfà ìmọ̀ ta àwọn tí láǹkọ̀ lábí tó mọ̀ àdá àkọ́ bí kú. Wọ́n máa ń yẹ nǹkan lè bọ́ àdá àkúgbé ìhìn fàlà ń yẹ lóòrùn lọ àṣẹ à. Àmẹ́ni tó bá mọ̀ fọ́. Ọ̀pọ̀ ọ̀hún ṣàkiri. Mọ̀n jẹ mí lónìí. Tí ká rẹ̀ ìwọ́n ni bá sọ̀rọ̀ ọmọdé ọmọ ọgọ́rùn. Abúdálé Hakimi tó kú. Ìwọ náà rí Kẹ́míọ́sì tí wọ́n bá nìkò sínú tíra tó ti rí.
mo dajo ko mo mu karamu mo si mo takadra iwa nko tori wi pe ife eyan ba kile lodo mi ko ba pe mi lode gbogbo ti ra laye ti won do fun nsi wasi e ni mo ti mo fe lo nbe inkori fun yo mo ri wi pe ni mo sagele ko tori ohun ani ti o ba ba wa na bi o ba mo ti mo kankan nbe yo sa mo go sagamu o pe won ni kene o pe won won wa lati ku o pe won ni badan ni lorin ipe anabi to bi tayo kemi ni ko ko jade o se todun kini o se keji o se keta o se kerin o se karun o se kefa lesi ti keje na lo se lo suni uka fi sagamu eyi to nse lodo odun ni sagamu jemilo isagamu kun ni sagamu to wa yi jemilo ko si to da to tukimu ma ako ma huli khiyaru eyi to nse mo ri dadabi lodo odun yi iwo ko la koko eni ti o se ita awon eni re awon agbalagba àwọn tí wọ́n wọnú ọlọ́run tí wọ́n jáde àwọn àlàáàrí kúnà àwọn àràbàní june àwọn tọ́nà wọn dàrú mọ́ lọ́wọ́ ìtí wọn ń ṣe lánàá ní jẹta ìnìwọ náà bẹ́ẹ̀ tókì ló máa kọ́ amáwulì kìyàrú ibi àrùn hó bíi mustapha jẹ̀lí lónìí ibi àrùn hó bíi mustapha jẹ̀lí lónìí. gbogbo àwọn sahaba nẹ́bì ni wọ́n lọ́nà tí wọ́n ń gbà ṣe àwọn sàhábà wọn lọ ọkà wọn dábì ohun ìwúlẹ̀ ni wọn lọ́nà tí wọn ń gba sàràfà nẹ́bì ni wọn lọ́nà tí wọn ń gba àbájálà nẹ́bì lẹ́yìn bá mọ̀ wá yóò rí lẹ́yìn àwọn sàbì ìwúnà ọkà wọn àtúbà ohun tàbí àwọn náà wọn gba nẹ́bì sókè wọn gbé tóbi wọn gbé lérí wọn gbé láyà wọn ṣe mọ̀lídà nẹ́bì ìgbà tí ó sáwọn ọmọ ọkà wọn ẹni ọlọ́wọ́ ọkà wọn àlùfà ńláńlá ìtẹ̀lera wọn bọ̀ bẹ́ẹ̀ ìsìláàmù fi kú ní north africa ìsìláàmù fi dé west africa ní 8th century nítorí pé ń bùnmù náà báyìí ìlọkọ kalẹ̀ pé láti 738 AD iná ni ìsìláàmù iná ni òwò ṣíṣe trade and commerce ló ti mú ìsìláàmù wá sí west africa láti north africa professor basfagun wa bátúndé former minister of education ó sì kọ́ ọ̀lẹ̀ sínú ìwé tọkọ tó pè ní history of education in nigeria 738 AD tí ìsìláàmù ti dé west africa gbogbo àwọn àlùfáà tí wọ́n ń gba ìsìláàmù wọ́n ń gbá pẹ̀lú pé bọ́ bá ti dàsìkò bíbí ànẹ́bí wọ́n ń kó ànẹ́bí jáde. tùfí mo máa kọ́ ọmọ wuli fi àrùn ibi àrùn hó bíi mustapha jẹ́lí lóhùn ibi àrùn hó bíi mustapha jẹ́lí lóhùn. a rí tó fi jẹ́ pé bẹ́ẹ̀ bá dé palasi kanembọ̀rọ̀nù empire nígbà tí abdul jalil mehu mejilme tá a lè pè láì kọ̀kọ́ ẹni ọkọ̀ gba ìsìláàmù ní kàràkàrà yàrin nígbà tó gba ìsìláàmù ẹni tó fún ní ìsìláàmù òun náà ni ahmed muhammad olùmọ́ẹ́ni òun ló polówó ìsìláàmù fún sìgá lọ́wọ́ ẹ̀ ẹ̀ńbẹ́ lérí àga ọlá òun lọ bá àlú lọ́dọ̀ àwọn kanúrì ní bọ̀rọ̀nú lẹ́ni ó gorí oyè ní 1085 ó sì lu ọdún méjìlá ń bẹ̀ ó gbogbo ní 1085 ó kúrò ńbẹ̀ ní 1097 èyí tó pọ̀ jù nínú ọdún tó ń lò lórí oyè ọdọọdún kọ̀gbọ̀dọ̀ má ṣe mọ̀lídì irú tóun ṣe nì ìnìwọ náà ṣe. tùkí mo máa kọ́ ọmọ òun lè fi àrùn ibi àrùn wọn bíi mustapha jẹ́lí lọ́n ibi àrùn wọn. òun kò
27 ome duna mala koko ona gori oye o gori oye ni 1097 on lo 53 years lori oye lati 1097 to ti gori oye o ku ni be ni 1150 osodu kan kan baje ti o fi se mo leader nabi duna mala koko ni ni leyin 71 years ti duna mala koko ku onbe ina ni duna mele keji ina lo n bo sori oye o bo sori oye ni 1221 o si ku onbe ni 1259 olo 38 years lori oye kopa odun kan je ko ma bi se molida nabi leyin eleyun ni o wa ko ma dunama omo dunama alakoko ina ni ali omo dunama ohun lo igba ni 14th century ohun lo pe capital kanuri ina lo gbe lo koro nu ni ngasargamu gbogbo oye to na se lori oye kopa do ma se molida nabi tukimu ma ko ma wulihi yaru Idirisu aloma ku onbe on lo islamu fi ku ni benni on lo kanu kanu tun bingi wa koda mai kaso ampika koda yini ni aka pika koda sina aka pika kanu tada bo sheyebo idan da mai bidan rabo akwai shi can zibo zibo kata batar ba ma to ka ni ka ma huli hiyaru yaru bil musafa jalilo benni Oronu o ti be de Kano lati ko oba Ali Aji awon wangara wa oloja ni won ogoji ni won awon ni won gbe islamu lati Oronu lo si Kano won gba islamu ni Kano gbogbo awon afa al awain ko seni to pa moni je anabi je lati Kano ni islamu ti wa lo Katsina eni o mu islamu ti de kuro lati Kano to mu lo Katsina ohun ni won pe ni Abdulkarim al-Magili keso ma Nigeria o ma Larabawa ni o ma Magila ni ohun lo ma ki Abdulrahman Sahalabi o mu islamu fun Kano o mu lo Katsina gbogbo awon afa to gba islamu n Katsina bi ma ti de won o pa je tukimu ma ko ma wuli khiyaru are se loni titi se bo latodun meje ta lo fi jo awon to fi jo la nda ko ibe haru bil musafa jalilun ibe haru bil musafa jalilun ti e lo mo be islam fi dele yoruba allah asi wa tan igbawo ni islam dele yoruba eyi ti baba wa sheku adam abdallah ni lori ita gogo afa to mo gbogbo oke ti o se kun kankan ima umullah e to kole ina ni pe ni 1550 ina ni islamu do yole e ba ti islamu o de wo islamu de wo ni 1655 e ba ti islamu o de seyin islamu de seyin ni 1670 e ba ti islamu o de shaki islamu de shaki ni 1690 islamu deko ni 1744 lati gba ti islamu ti deko ni ina atẹgun islamu ti n pẹ si gbogbo ina ni atẹgun islamu ti n deyayin islamu de osogbo ni 1889 karakara gba ti islamu de osogbo ni ina ni islamu de ẹtẹ nibi ti wọn ti bi mi karakara gba naa ni nitori pe ni baba to bi baba baba mi ina habibu ọlagunju akọkọ ẹni ọkọ lo sẹríà ní gbogbo ilẹ yorùbá tó fi sẹríà dájọ àsọgbà tí baba ní ń jọba lọwọ tí ń bẹ lẹdẹ tí ń jọba ìní àlẹ olúwọlé ń jọba àkẹrùn wọn jọ ń lu ọlá ni wọn jọ pàdé lóde ni bí wọn bá gbé wọn sóde ẹlẹ́ẹ̀kẹta wọn jọ náà lọ ń lolúwo muhammadu lamuye sọgbẹ́ yẹn bá fẹ́ má gbà tí islamu dọ́sùn kàkàkàrà etí ni etí ẹ̀yìn nìyí gbogbo àwọn afáà tí wọ́n ń ṣe islamu láti gbà yẹn wọn kì í pa mọ̀lídìí ànábì jẹ wọ́n ẹ pa mọ̀lídìí ànábì jẹ láti gbà tí islamu ti wá dẹ́kù àti gbà yẹn náà látẹ́gùn rẹ̀ ń ti ń fẹ́ sí gbogbo ibi tó sún mẹ́kù nínú ibi tó sún mẹ́kù làbẹ́kúta nínú ibi tó sún mẹ́kù ìná ìjẹ̀bú òde
ninu bi to sume kuri na ni sagamu ta wa yi nitori pe 1873 na ni won bere si ni ki ohun jima won tin leko won tin ki ohun jima saju 1873 ama pe won commercialize to se fi ayan eti si tabe ponjo na lo leko ati gbo awon afa to diro ma 1873 ni ama won tin ki ohun jima go to ju ga yen tori pe akole so fun wa wi pe ni akoko chief imam leko imam soli tin ja akoko chief imam leko 1841 lo je o si ku nbe ni 1852 leyin re ni Abdullah leyin re ni Nala leyin Nala ni Ibrahim ko to ka won mi ko to ka won ni ti mo ma ko ma wuli khiyaru ide aruho bil mustafa jalilun ide aruho bil mustafa jalilun ati ka ene ni male islam tin tan lo ti de sagamu Allah lati gba ti teu ki ti deko teu gba lo de igba to deko ina ni 1890 lati turabilisi ni won ti mu wa eni to mu wa ni Sheikh Abdul Karim Al Muradi aturabilisi yi lo Sierra Leone yi lo Gambia a si wa Nigeria 1890 lo de lo dale kewule leko Kano lo ku si ní 1926 pé yìí wọ́n introduce modern Arabic school nílẹ̀ yorùbá ìgbà tó bẹ̀rẹ̀ ní òní lẹ́kọ̀ọ́ 1890 lẹ́yìn tí ẹ̀ nílẹ̀ kéwú tó bẹ̀rẹ̀ ní 1904 ta ló mẹ́lẹ̀ yìí ò níwá ọmọ oní muhammadu mustapha sami tọkọ tíra tí wọ́n ń pè ní miftahu lọ́gàtì arabia tí wọ́n fi ń kọ́yàn ní larabawa láti tọ́hún òní lẹ́kẹ̀ẹ́ ẹlẹ́ẹ̀kẹta làwọn afa wa ń lọrin sheikh jumu abdul abdul qadir tajul adab tọkọ afa zakariya ọmọdé nkewu tọkọ sheikh amalu din al adabi tọkọ oníkewu bíkewu ṣe ń bọ̀ lónìí àti gbàhún ìnìmọ́lẹ̀ kewu ti ń lọ tó ti dẹ́kọ̀ ní ti ń káàkiri ní gbogbo ẹ̀gẹ̀ẹ̀gẹ̀ èkó tí sàgámù náà ń jẹ́ ọ̀kan nínú wọn. Káwá láfẹ́ péjọ afẹ́ṣe mọ́lìkì ànẹ́bí gbèsè tá a jẹ ni. Dẹ̀nà ni a lè yìí náà ṣàdùnrù kọ̀wílò. A sì lè san tá a mọ̀ san lọ ni. Kíkà gbò ní sísan rẹ̀ má bọ̀. Yà á ti ká Abúdàmí Hákìmí dáhùn sí Kọ́lì Bídọ̀ àti Fàdá Àlìlò. Ìwọ́n sọ fún ọtí kàrẹ́ wípé gbogbo ògbà tọdún bá ń yí ipò tó ń bá ń pè ní kọfẹsì mọlìdíà tí ń kàrẹ́ àwọ́dùnà ni abúdàmí hákì nígbà ọ̀hún ṣé ẹ ti gbowó àwọ́dùn lọ́wọ́ àwọn aláwọ̀dùn ọ̀dà. Yà á ti kàrẹ́ àbúdàmí hákì nígbà ọ̀hún tí ìwọ́ ni bídà àti ìfàdà àlìlò. Àwọn kan máa wá sọ fún ọlọ́dọọdún bọ̀ láti pè ní kọfẹsì mọlìdí wọ́n ní mọ̀lìlì tó pèdé tó ọlọ́fẹ́ ṣe wọ́n ní bíi díà ní mẹ́sì. Dáhùn. Ètí wọn sọ fún ọ ní wípé mọ́tòrí tí wọ́n sọ ípe ní ti mọ̀lìlì bò ìwọ máa ṣe mọ́lìlì ibi tá nẹ́bì kún dúlójú tí wọ́n dé ni wọ́n fi rí wípé kò tó sẹ́ni tá a péjọ tá a pèdé tá a fẹ́ ṣe mọ̀lìlì ẹ̀ bọ́lá tó bẹ̀ lọ́dọ̀ tiẹ̀ ìwọ máa ṣe tiẹ̀ lọ. Ìdá nẹ́bí ọ̀bá ṣe títí tó fi lọ bọ́ náà. Nǹkan àkáyíra ń fa òwà yìí, Mákímú lò. Nǹkan àkáyíra ń fa òwà yìí, Mákímú lò. Tá a bá wo àríbá nẹ́bí ò ṣe, àmọ́ àwọn arí ike ní káyọ̀ káyọ̀ fi dín. Aríbi tí ń bọ̀ nínú òṣùlù dín. Fáwọ́ àlè Mákímú lò. Aríbi tí ń bọ̀ nínú kọ̀wá ìmù dín. Fáwọ́ àlè ṣé mọ̀nà lóye tá ní ṣe ẹ wá jẹ ń júwèé kankan fún yín tẹ́ fi mọ̀ pé àwọn tí wọ́n ń sọ wípé mọ̀lìdí ànẹ́bí ọ̀dà àbọ̀ kéwú ló yé wọn àbí wọn kọ̀ tá kéwú.
Sola tu ni kanenza ti. Okuku ni si opada lodolo. Awa pe basirie. Sebi awe. Afa so sila. Baba fa so sila ten. Agbe sita. Imam otu. Awan jamu otu len imam. Mo so pe safu. Mo ni peun azan. Mo ni peun ibama safu nen. Mo. Bi ama se safu ni. Imam o sala ke baru melu. Amen. Mama o sala ke baru melu. Ala ke baru ala koko ti mama o ba se. Wo ke suratul fatiha. Ala ke baru ele ke ti ti mama o ba se. O sa sala tu ko ta fa nabi. Ala ke baru ele ke ta ti mama o ba se. Wo sa do a ko ku to ku ti won ki on si la yen. Ala ke baru ele ke ti mama o ba se ko to sallama. Wo sa do a fo bakiyatul muslimin. Seko Juwani na lo. Yakumullah. E wa bere lowo awon alakata kiti ti won ni bidia ni ka se molili anabi. Ki won le ma wi pe ke se gogo nta anabi o ba se la godo se. Nta anabi o ba se ta ba ri bi ta ti bo ninu esin la bi o si. Yakumullah. Tori pa anabi na lo so wi pe ni man sanna sunnatan fil islam hasanatan. Fala'u ajruha wa ajru man amila biha ba'dahu min duni an yunqasa min ajrihi wa man sanna sunnatan fil islami sayyi'atan fa'alayhi wizruha wa wizru man amila biha min ba'dihi min duni an yunqasa min awsari ma kana la yaf'alihu ar-rasul in kana khayran fa huwa al-maqbul in kana khayran fa huwa al-maqbul mo fe fa jade ni bi salatu janaza te fi ko si won lenu e wa bi won eri jota nabi be alakbaru merin tan se loni melo la nabi se yakumullah mo ka gogo ti ra fi ki fun yin melo la nabi se alakbaru tan nabi se ni gba aye re adati re geiru mustaqirra yakumullah Anabi o kirun njomi sokulara alakibaru ti o se meje Anabi o kirun njomi sokulara alakibaru ti o se mefa yo kirun njomi alakibaru ti o se marun yo kirun njomi alakibaru ti o se merin yakumullah sunna adadi melo la alakibaru ta ke tan ban kirun sokula tan nabi fi lo tan sunnatun ghairu mustaqira ko duro ni bi kan bi ke ye ada ti ni definite eyi to ba ba wa ni ki lo je ama be idi wa e to je ama be idi meta wa hadisi kan be abu raira lo gba wa oni anna an-nabiy sallallahu alayhi wa sallam na'a an-najashiyya fil yawm allazi mata fihi injo ti na jashiku anabi kede ku e ke na jashiti ku fakara jabihi ila almusalla won lo kirun sila anabi na ba won lo wa safa bihim o si po won ni safu anabi kirun pelu won wa kabbara alayhi arba'a takbirati nibi salatu janaza ti ne ti na jashi alakbaru merin anabi se rawahu al-bukhari wa muslim enni ele keji Abdurrahman bin Abi Layla logba awa oni kana Zaid ay Zaid bin Arqam yusalli ala janaizina arba'an Zaid bin Arqam yo bakiru salatu ni janaza sokula takbiratul ihram ti o se ala akbaru merin ni wa innahu kabbara ala janazatin khamsa ama wa pe kiru sokuka la njo kan kaka ti o fi se merin ta mo mo ta ba sa ba pelu e marun lo se Allah wa sa'altu mo wa suma Abdurrahman to gba disi ni wa lo so be o ni mo wa suma mo wa bilere esi wo lo fo fun mi o lo wa so fun mi wi pe kana rasuluna sallallahu alaihi wasallam yukabbiruha anabi na se be njo mi Allah ti o se marun njo mi sallallahu alaihi wasallam tara koko fi ye wa wi pe merin tele keji fi ye wa wi pe marun o wa pele keta maka la ya khaliwa
maqbulu in kana khayran fa huwa li maqbulu in kana khayran fa huwa li maqbulu rawal bayhaqi bayhaqi lo gele ketawa bi isnadin hasan isnadu reda sanadi eda chain of transmission reda an abi wa'il latodo abu wa'il lo ti gba wa kini to so oni كانوا يكبرون على عهد رسول الله سبعا وستا وخمسا واربعا فجمع عمر الناس على اربعين كأطول الصلاة نبدا النبي ب تي با في كيرو سوكولا وان لي سي الله اكبر ميجي ان با مي وان لي سي مفا ان با مي وان لي سي مارو ان با مي وان لي سي ميري اما با تي سي نا عمر دي إذا تسأل نوما روتي جمع الناس على أربعين أولوها وويكي يروتا ما كيتوكو ربوجو أولوكو ميرين أولوها ني أجادوا يتفينيت لوري عدد كجاسي ويكي ميرين لا ماشي ياكم الله ebin ni ni na ni gbogbo aye nse loni iyakun allah awon ti won la won pe ran nabi jo wa yoku lo bi won ba fi han daada ka won ni pe ran nabi jo wa yoku lo allah akbar eita nabi nse ta nabi fi lo lo ye ka won na o ma se ko ba di jo kan ti won ba kirun sokula ki won se meje ko ba di jo mi boku mi ba ku ti won ba kirun se la ki won se mefa ko ba tun di jo mi ki won se marun ko ba tun di jo mi ki won se merin ti a ba ni kilo de ki won ni sunna takbira lo la se soku ta ba kirun si la geru mustakira ni bo se wa ngba nabi lo ni makana la e se ti won tele afun rasulu e se ti won to lori meri sunna mustakira in kana khayran fa huwa li maqbulu in kana khayran fa huwa li maqbulu e ba ni kini wa si mi dale lori leni lodo ti kare ni sagamu e to dale lori ni wi pe awon alakata kiti ti won ma so pe molidi oda bidia ni mo fun yin ni ti kan ninu ti te bi ma kenu won so in kana khayran fa huwa li maqbulu in kana khayran fa huwa li maqbulu awala wa dunada oya oya amadunu